Things you must do as an upcoming artist to succeed. Kila won to si gege bi artist timbo wa loju ona to de te diverse kini o to fe kon se wen di o ba diverse orire boro ko ni mo fe ba soro iwo to mo pe o tete fe sorire mo ro bi araye mi ye opo gba ma ka ala ko nbe ebo n pe kini kan ni feasibility studies. Wọ́n ṣe visibility study lórí ọ̀rọ̀ ìgbésí ayé rẹ̀ àkọ́kọ́ ń bẹ̀ ó kọ̀ wo lọ fẹ́ máa jẹ́ tọ́fẹ́ká yóò máa pè ọ́ as an artist. Ọ ní the slogan tí ó fi mọ̀ wípé ẹni ni o. Àwọn ẹlẹ́kọ̀ọ́ àwọn máa ṣe ìsábìlẹ̀ lórí ni wọ́n á lọ wọ́n pé èwo ló bá mi láàmú tá yóò máa pè mí tí ó sì máa wúlò fún mi. Orúkọ a máa tako ìṣẹ̀dẹ̀yàn gbà mí. So tọba ti wa mọ pe ọlọ isabita ni o seun mo si mi gbọ o mother si coat alukwaru so pe ka ma se richards o ni ese richards ese je khara ne ba muhammad na so tabalo uno suratu rahman ọlọrun so fun ya ma khasara li jinni wal inzi in istatatu an ta'budu min aghrari samawati wal haridi o ni fafusu bi ti mo fe lonu o ni gbogbo eyin iran anijanu gbogbo iyan eyin eyan tẹ́ ń ronú wípé ẹ lágbára ẹjá mọ̀ kankan agbára tí èmi náà lágbára èyí náà lágbára ó lágbára tẹ̀mí ni mo fi dá sọ́mà tilẹ̀ fáwùsù ẹ wà lọ rorí yín wò ẹ lọ ronú wò ẹ lọ ṣe richards ẹ lọ ṣe ìrìn àjò wípé agbára wo lẹ̀yìn ní agbára tẹ̀mí mo sọ tẹ́ bá wá mọ̀ pé ẹ lágbára ẹ kúrò lórí ilẹ̀ mi o. Látàn fùsù náà ilé abẹ́ sọ̀rìtàn ọlọ́run tóbi o ó lẹ̀ lè rí ẹ lè kúrò lórí ilẹ̀ mi ẹ sì lè kúrò ní abẹ́sánmọ̀ mi ńlá bisoritọ́n èmi nìkan lọ́ba lágbára o ta fẹ́ lomi ẹni pé èèyàn mọ̀ sí richards. Orúkọ wo ni kí n máa jẹ́. Kọ́ bí 50 kalẹ̀ kọ́ wa ha fáwọn èèyàn ha fáwọn ènìyàn ọlọ́run wọ́n bọ bẹ́ẹ̀ náà lé lórí wọ́n kó lórí mẹ́ta fáwọn òbí rẹ̀ wo ló wú yín kẹ́ máa pè mí èwo ló dáa àwọn wo ni ti ń jẹ ṣáájú tí ẹ sóríire. Ọkàn wa wo kọ̀ọ̀kan ọkàn jẹ́mọ́ra rẹ̀ orí ń fọ́gùn wọ́n mọ fọ́gùn mọ́ lórí náà nítorí ikú ọ̀wọ́ kọ gidi. Orúkọ gan a máa tọ́nà oríire fúnyàn ìmọ̀ jẹ́ kéèyàn tètè soríire. Ẹnìkan wá bá mi olóhùn jẹ́ olórin lòun òun pòdúsì ká pòdúsì òun òun jẹ́ àforítì mo lọ́lọ́ òjò ló lọ ṣáàlù tó le ṣáàlù tó rọ̀. Orúkọ a máa ròyìn o àdàgbà muhammad sallallahu alaihi wasallam ẹnìkan lọba njọ kan ó ní gbogbo nǹkan le fún owó kan wo lọ ń jẹ ẹni tó le ó ní máa jẹ sáàlù máa jẹ tó rọ tó ìzì àtìgbà náà ni ọ̀rọ̀ rẹ sì ti ń dayọ̀ àforítì tọ́ ìkú ọmọ àforítì ni o. Bó bá bẹnu àkọọ́lẹ̀ pàdílé bíi òlé ló lọ ó kọ gan le kú bá. Ọlọ́run bá gbin ọlọ́run sókè ọlọ́run bá ṣe dáadáa fún wa àwọn bàbá yìí wọ́n jìyà tíátà púpọ̀. Ọ ní ìdí kọ́ wò pé ó kọ̀ wò ní òbá mi láàmú. Lẹ́yìn ìgbà tó bá ṣe gbélé nǹkan bò ní dúró sí. Ibi tó ga àmì náà ti sori èjé mi náà dúró bẹ́ẹ̀ ó lè mọ gbé ọ. Wà Musa lẹ̀dí rọ́bà ọ̀hún jìbìrì ìlú káàfin rún wà Musa lẹ̀dí rọ́bà ọ̀hún fìrẹ́ ọ̀nàmọ̀rẹ́ sálùn. Musa méjì ní bẹ ìkan bẹ ẹni ọlọ́run ni àwọn èèyàn pàtàkì ọlọ́run ọba ló mọ̀mọ́ ṣẹ̀dá rẹ síbi àwọn èèyàn pàtàkì àwọn ẹni ọlọ́run wọ́n sì tọ́jú rẹ̀ dàgbà ó sì ya kò kí sọ́lọ̀. Wà Musa lẹ̀dí rọ́bà ọ̀hún fìrẹ́ ọ̀nàmọ̀rẹ́ sálùn fìrẹ́ ọ̀nàmọ̀rẹ́ kí ìbínú ọlọ́run tó lọ máa bá ń bi ó tún wà ẹni ibú sì tọ́ Musa àdẹ́gbà Musa àdìsẹ́rẹ́ tọ̀tàn ó sì tọ́ dàgbà ó sì yà ànábì ọlọ́run. Pébi tẹ́ni ìdúró sí ni ló fi soríire ó lè mọ́ gbèwọ́ o. Ara feasibility study tọ́ ọmọ jẹ́nu ọ̀nídìlógo táyé ó mọ̀ pé bẹ́ bá ti rí yẹ́lò mtn lónìí bẹ́ bá ti lè rí green glow lónìí ìwọ náà lọ wá títí ẹ. Àwọn mú titi wọn wá ni ìwọ náà mú logo tiẹ̀ wọ́n táwọn ìpínlẹ̀ bá ti rí àwọn títí ẹ ní ìwọ lọ ń jẹ bẹẹ. Ọ̀rọ̀ sísọ mi máa ń jẹ́ lógo fẹ́lò mi táwọn èèyàn bá ti gbọ́lẹ̀ wò ní lágbájá ibà yìí ní sọ̀rọ̀. Ara feasibility study tí wàá ṣe nù tó bá wàá parí feasibility study ẹ tó ti mọ̀ lútọ́ dùn ó sí ọtímọ̀tẹ́ tó fẹ́ ṣe iṣẹ́ kan tó fẹ́ ṣe àìsí àkọ́kọ́ ó lè sọ ọdún lórí rẹ ọ̀rẹ́ bò lọ́sẹ̀ ṣe ní tàbí pé ní jẹ́ dátù quality wàwàwà orin tó fẹ́ kọ orin mo fẹ́ kọ orin ilé-ìkẹ́ ló ti wúlò orin tó bá ìgbà mu ìní ọkọ mọ sí kan tí ò dáa pé tabakọ báyìí náà ìlàyé ń jó nísì ìwọ ṣe tó dáa mọ wo tí ò dáa.
elomi man tako eh awon ni kiko kini kankan emi o ba tako tori pe ninu orin ogbon nbe nbe mo ti ri idile kan to fe daru to lo pe case divorce south arewa to ngbo iloje kini o loje osorire ni o je kinu le ohun daru olodun tun wa lo ra quran yoruba oloko ti gbogbo haya ti olodun ti so nipa divorce oloko tembe olodun wa lo ra quran yoruba olodun wa nka ah olodun ba se dada fun south arewa olodun je osubu inu orin lo ti sorire ah ori kiko da iwa ti nwo da mo wo wa ti nwo se gbogbo lori ta yen lo da se ti lori eku nigeria ni ah olodun kan to da ije gbogbo te fe lo olodun se fun se wa lori e ma se mo ẹni tí sọlọ́n gan ni ń jìyà jù ẹni tó gbọ́tọ̀ lọ́n ìgẹ̀gẹ̀ lọ́n tẹ́sì wò pé tọ́ já ò bóyá yóò du àbí ònìdó sọ wájú torí ẹ mọ̀pẹ́ lọ́lọ́ mọ́ ni kódà bó bá se nǹkan aburú fún yàrá tó pariwo ẹgbẹ́ ọlọ́run o kí n lẹ́fẹ́ sí. orí wa ń fọ wa ni ẹ jí orí ìdáná ọ wúlò mọ nínú ayé nu o èyí tí ò bá dá nínú orin ẹ̀fí lẹ̀lẹ̀ èyí tó bá dá a sọ pé kíni o ò dá tẹni kan bá sọ wúwà tí ò dá nǹkan ó ṣe pé gbogbo wọn ni wọn ò ṣe kíni o wọn ò dá àwọn ẹni tí a ṣe mọ́ṣe tí a ta o wọn máa ń yálè wọn máa ń ṣe sìnà ẹnìkan ló ṣe nù wọn ẹ wá ń fi ojú rẹ wo gbogbo àwọn ìyókù. ṣé ògbọ́n náà wọn ò sí nílé ọkọ ni. ẹ wo ẹ kántì àwọn tó wà nílé ọkọ ẹ kántì àwọn tó sórí rẹ ń bẹ ẹ wà ń lọ wu àwọn tí wọn ò sórí rẹ fi ń jọjì iṣẹ tí wọn náà ṣe ṣé gbogbo èèyàn náà ló sórí rẹ ń bẹ. feasibility study under the law wa kò ṣe findings ẹ kó pé lẹ́yìn ìgbà náà bọ́ síbi kíni o quality iṣẹ́ tó fẹ́ ṣe kọ story tó dáa gbé kalẹ̀ kí wọ́n kó máa rí story ẹ̀ kẹ́rù mọ́ bá ọ wá gbé fáwọn aráalé rẹ kọ́ sọ fún ọ ìntọ́ bá ṣe tí o bá ti convince aráalé rẹ kò lè convince ara ta orin tó kọta ara yìí rẹ pò sí bọ́ bá kọ́ta ọ jìyà lé lórí. ọ̀rọ̀ tó sọ ìrìnàjò tó ń rìn rí i pé ìtò wà quality ni ibi quality ni tiwọn kó bẹ́ẹ̀ lómi lápèjúwe àwọn olórin ọ̀fẹ́ kọrin ọwá lọ wá studio gbẹ́gbẹ́ kan tí ò dáa ọ̀hún ti torí owó owó ti kọ́ korí ibú ràn tọ́hún ojú ẹ̀ ṣé ẹ yọ kan yẹn bígbà tó ẹ pọ̀ bá ní sèmi mọ́ ni. ẹ yọ kan ní tọ́ wá ṣeun ṣe dáadáa studio yẹn a máa pa àlùbáríkà orin gbé lọ studio tó dáa kẹ́kọrin tó dáa ń bẹ̀. àfà tó bá yẹ pé ń tíátà ni ọ as an artist you need a quality job it is very very important kò story tó le pa àwọn producer mi mọ àwọn producer tó bá gbẹ yẹn jẹ́gẹ́ náà fi ilẹ̀ kó pariwo kó má tàn án tọ́ mọ̀ kí wọ́n ní tàn kó tí wọ́n rí sòdodo fún ọ kó ló akọwà láwùká ẹ̀ mọ̀ rà kí wọ́n sòdodo ó dájú kódà ìbá àkòrò ju ọ lọ ó dájú kí wọ́n parọ́ lọ. gbọ́wọ́n ẹni tíátà yẹn lára tí wọ́n máa ń kórìí burúkú ràn pàápàá jùlọ àwọn upcoming artists lára tí wọ́n máa ń kórìí burúkú ràn wọ́n nìyẹn ẹ ti kọ story tó dáa. ìgbà tẹ́ ẹ wá gbé ẹ wá lọ pé cameraman tí ò kọ́sẹ́ yanjú lọ́dọ̀ ọ̀gá rẹ̀ èpè tí ń bẹ lára cameraman tó o pè ẹni tó ẹ pé ó kàn ń dúró sádùúgbò ni kò ní certificate lọ́wọ́ bó bá ti ní certificate lọ́wọ́ gbà ó lókù lọ́dọ̀ ọ̀gá rẹ̀ sẹ́yìn gidi ni ibo ni iléeṣẹ́ rẹ wà ẹ kàn pé torí pé ó wà lẹ́gbẹ̀ẹ́ ilé tí ó kàn báyìí rẹ́ǹtì camera 2000-3000 ẹ sáà jáwàá náà ó yá. editor tí ó edit ẹ náà òun náà sáà gé òun náà torí igbá ó tó báwo kò ń gbógun tó yẹ kó wò kò wó ń gbòjẹ́ pé wọn ò gba àlùbáríkà kúrò lọ́dọ̀ ọ̀gá kẹ́rin wọn ní mẹ́ta ní ìsìn tí wọn ò ṣe freedom lọ́dọ̀ ọ̀gá wọn tí wọn fi lọ. ṣé ti máa ṣe díẹ̀ wọ́n bá tiẹ̀ lọ́nu ǹjẹ́ ọ̀gá ń ṣe nu orí ó dùn ẹ̀ mọ́ yẹni tí ò gba fọ́ọ̀mù tó sì kọ́ ṣe tí sì ń fi ṣiṣẹ́ ń jẹun kò sì sanwó fọ́ọ̀mù débi pé yóò sanwó ṣe. ǹjẹ́ pè ti ń bẹ lára rẹ̀ kò ní ránṣẹ́ tó gbé lọ wá. ẹ wá parí iṣẹ́ orí pé wàhálà ẹ̀ ṣègbè fún mi tí ò bá ti ṣó iná lọ ń bá káàkiri ṣe é mọ̀ túmọ̀ rẹ̀ nígbà tí ò bá wá ta dáadáa bá lọ yóò wá lọ tì mẹ́nìkan lọ́rùn yóò wá múra bíi wèrè torí kún lera kézẹ́ẹ̀tì rẹ̀ a ní òṣìṣẹ́ tó dáa ọwọ́ ní àṣẹ̀ṣẹ̀bẹ̀rẹ̀ ni nígbà àṣẹ̀ṣẹ̀bẹ̀rẹ̀ ńkọ́ àwọn àfáà súlẹ̀ star mélòó ni wọ́n lù níbi àfáà súlẹ̀ tí wọ́n ṣe ó ọ̀ṣẹ́ ní gan pa ó ti gan pa dàtísù ṣe tí wọ́n ṣe star mélòó ni bẹ́ẹ̀ ilé wo ni ìwà ní kézẹ́ẹ̀tì lọ́wọ́. nígbà tí wọ́n perfect ní sẹ́fẹ́ ṣe wọ́n perfect ẹ̀ débi pé in fact gbogbo ayé ló wò mùsùlùmí wò christian wò má gbéṣẹ́ fún àwọn tí ó kórìí burúkú ran iṣẹ́ rẹ̀ àwọn tó lè sọdọ lórí rẹ ń diṣẹ rẹ òun ni ó ṣe kíni o òun ni ó gbéṣẹ fún. quality iṣẹ́ tó o fẹ́ ṣe jẹ́ ó dáa orin tó o fẹ́ kọ jẹ́ ó dáa ọ̀rọ̀ tó o fẹ́ sọ jẹ́ ó dáa ìwọ tó o jẹ́ presenter ọwọ́ àwọn òwe kíni o ẹni tí wọ́n bá ti kọ́ kíni bíi mélòó kan tó bá wọ̀ pé o fẹ́ ṣe programme kan programme yẹn rí ipò ti rí at least bíi 26 episode nílẹ̀
ma lo ta ten episode elomi o ni luju episode meji lo si meta yo ba lo gba program o gba program to se la o ko se le keji ba ti de le keji ba di barabara because ko plan ara re well before ko to bo so radio.